Ọmọ kò ní sáfàní àfẹ́tọ́ pàdé ọlọ́ọ̀bà nìkan
la pelu akan tola ko ni bi e bo sisi ati wa ni va gege ba tin tu suratu nu ba tin tu lo ele ni apa keta re so ijejo onla sara yo ro yo ba ni santi awon ti o gba na ti won gbe lowo ka bi so to le pe eni ko ni gbe yo ba ni sa lowo ti o wa support ni o kan abi kiyan mo yin ke le bodu so boja ba lawani lo ba to bi lawani e bo lowo so o pon e bo ni nbe lori re o do support ni to mo ti an pe ni e bo o eni yo ni support ade ti awa tin paru ti ko ti pe ti o ba won bi dia ti an fo bota e awa lu fun o soro awa so bi awon ni se wele ni ase mo ro pe o si mo se wele te ma fa topic so gbogbo lo ro mo ra ko si gata aso ti wo wa gbo in kan lo si ti re ngana o ti o mo yi pe alu suna ta ko yoruba nation so tori pe o le je mo lu elomi le mi fi ka ko pe komo gba gbe nkan wo nu gba mo ki se pe tori ko ngan gbe ro e bo yi alu suna gan lo gbo ro e bo yi ti o ta ko alu suna ti o ba gbo yi kan lo si so e bo awe ibaya fi sere so loni inshallah a tu sura ye pari papapa so kama to fala e masi kuga mi so ka fi tu pari ibi ti a de gangan olorun ba le ko la in so fun wa ibi ta ti do ni pe ma la kun la tarjuna lillahi wa qara wa qad khalaqakum atwara olorun ni wa qad khalaqakum atwara olorun ba ta ni ke wa yi kẹwa pẹlẹ fún yìí kẹwa lóluso yìí wọkọdẹ kọlá kọkùn àtiwárọ síbò ń lọ da yín nípele nípele lóríṣiríṣi so ọdà yín láti bí àìsí ọmọ yín bẹ bíbẹ tẹ ẹ bẹ ẹ tó wà láwọn àsìkò kẹta lè pẹlẹ àìsí náà nígbà tẹ ẹ wà nínú spamu ńgbọ ya spamu yẹn débi kan ó ń develop ó ń develop ńgbọ ya spamu yẹn ó di kí wọn yọba sí ẹ so ẹtún dáyé ẹtún gbé ìpele lórí ìpele títítítítítí sọ́wọ́n tó wá sí gbogbo nǹkan ṣé ń lọ́ ẹ̀kẹ́ ẹ̀ bá wọ́rọ̀ bí sọ́wọ́n tó sàdúrú sẹ́yìn lọ́ ẹ̀kẹ́ ẹ̀ wò wípé ẹ asosiesi patina mi dí ọmọkùn ètò awáwí àwọn èèyàn ń sọ wípé ara kọ́tọ̀ yorùbá òun lòògùn wà kọ́tọ̀ ọ̀bù kọ́mọ̀dà fún kọ́tọ̀ àtẹ́ntó gbé lọ́wọ́ ọlọ́run ọba adékọlá ìsìláàmù ló fi délẹ̀ rí ilé ayé gbogbo tó dé lẹ́yìn rẹ̀ ọ̀sán gan ló dé ọlọ́run tó wá dáyé nípele nípele olóyẹkẹ wá rí fún èèyàn ò sì ní wájú fún ọlọ́run bí ẹka ju pé kọjọ́ sì fọ́ náà lọ o ò sì ní lọ fẹ́ tó sì fọ́ náà ju pé kò sì ìsìláàmù lọ àfààní àmà wà láyé làwọn àlèmọlè ànámù responsibility ń tẹ̀ mọ́ wáyé wá sí i èèyàn tó o ní bí sí pẹ̀lú ọ̀dọ́ àdìsẹ́.
kaya ke nga wa akuma ri ga ru da ni sa no da a a ba ma da mo lori jo si ni a ti e ni ri nkan mi ro ma to ni pe mama tu summa qabru summa ashimu mama osupa yeda orun beda
orun won di atupa tori pe imam shafi atosa atolu re omo to ni konke kini mu bi ruru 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 ta wa re to wa be ma so olon ni ase orun ase ni kini o atupa wallahu Wallahu ambatakum minal ardi nabata.
fari eh omaniya tin se fari en ti ara lati ni pe tin se fari Ọlọ́run ba ni salikun ike
alafia ara olorun ni sabe ko de fun atemi dikun awon ni ti won omo aba ti a ro igbe oro ti a ba so pe an tori ko se le lu social media so pe bo re ni aba lagbe ni pe bo re lo ko wakati en da ke yin mi bi ba e ma se bo ma ese bo ebo we yin aye kanifa nigba kanifa akoko de o ni aba se wa si lori kanifa ti bi da waka inu aye ti baba lo lu jona o ni aye lu so ti no hu yi aye igeni atu de pari o si ga tumo ni bi aye ti ni lati be ba se mo se ki se ti kanifa jade nigba na to taka ki awon ni ti tatan ti pe ti pe pe adise to ba gbe bi dia wa o le raye koja ma gbe bo wole ko lo ba ni sale ko a ala fe ata bi digun ata ni sikuro ko lo ba ni sikun wa anabi wa nu baba ma ni injo ti o so ni to ma ni ko si to ti ti ma ti wa ba mo yen baba rubo kan wa mu omo re lo o wa so fun omo re ọmọ mi wo ọkùnrin tó dúró lábẹ́ mi wọn náà lẹ́kọ́ tiẹ̀ náà mọ̀ nígbà táwa kékeré bá bọ̀bọ̀ wa náà ṣe ṣàṣọ́lẹ̀ ní kíkà máa lẹ́kọ́ mọ́ tó wọn náà tún lẹ́tẹ̀ wa nínú wa òkè àṣàkiri gbogbo ti ń ṣàṣọ́lẹ̀ fúnra wọn pé kọ́sọ́mà ni o wọn náà lù tiẹ̀ bẹ́ẹ̀ ẹni ti darúgbó tó ti ní lọ́ndẹ̀ díà títí wọn fún wọn rẹ̀ yìí ké báà bá n tó gbà fún ànàbí wa ní wọlé ìsẹlẹtù ọsẹlá tí àwọn àfọ onítẹfù sí ìgbé wa òun náà ní kí ni o èèyàn èyí ti sọ́ntìn kò gbé 90 fún gbogbo náírà kí yàtì náírà kí yàtì kan lọ́nà yìí o in tó fi jíṣẹ́ ni o ó fi náírà kí yàtì jíṣẹ́ gbogbo ẹni tó wá gbà fún tí ara kọ́ lẹ̀ níjọ́ pé àwọn tó gbà fún ni o wọn ò ju 85 lọ ànàbí ló wà ní ọlọ́ okùnrin sọ abẹ mo fẹ fi ìpìlẹ lẹ lórí àwọn akéde gbígbí ṣùgbọn kí n kọkọ sọ àlùyàyẹ ẹnu mi gbogbo wa ti mo ti ń ṣe bọ fún ọmọ ṣàlàyé fún ọ náà. ọ̀lànà rọ́bì iná máa sọ òní. ọ àdébí ló ní wọn lọ́wọ́ bá mi iná òun máa sọ òní àwọn ètò ọ̀hún tó rán mi sí wọn japa mi. wàtàbàrù máa ń láwùjá sí ní òun máa lọ wá wà. mo máa lọ tẹ̀lé tó jẹ́ pé kò lè rí owó wọn kò lè lọ́mọ wọn kún dorí ikú lọ gbogbo ẹ bá ti tẹ̀lé nǹkan mi ilẹ̀ yẹn lọ ihun tí ó kó fò ba láyé lọ́tẹ̀lé o ẹ wá lẹ́yìn ṣayẹta sọ ẹ tó ṣayẹta tó kú láì jẹ́ pé bẹ́ẹ̀ padà pa inú gbogbo àwọn ọ̀gá tó ti lọ ẹ gbà ayété ẹlẹ́ ẹ lọ ṣáájú iná ẹlẹ́tì fún mi tó wà ní pé kádà lọ́nà mi kí ló fi á gbà sí tẹ́lẹ̀ sọ ẹni náà ẹni tí ó lé orí ibu orí tí ó dìkọ́ orí ibu wọn lé kò lé lọ́mọ wọn kún kò lé wọn lọ́mọ ọ̀sùn ọ̀sùn bí máa rí ìyẹn lé ní gé olúwẹ̀rí olúwẹ̀rí gbogbo tí kálukú bá ń sìn tọ́ bá nífẹ̀ẹ́ rẹ̀ tó tọ́ ìwọ kan bẹ́ẹ̀ náà pé in tó ń sìn ní kọ́kọ́ èmi ní sìgbà yìí bẹ̀rẹ̀ ọ̀ gbogbo ní kálukú bá ń sìn pàtàlá yé ni kọ́ pa tó ọba lè sàmì ajápọ̀ onífẹ̀ẹ́ tó ń sìn ìwọ ọlọ́run ìwọ lè mi sìn ìwọ náà ní kọ́ pa mí o ìyá ọlọ́sùn ní tó ń sìn tó ọ̀nà ọlọ́run rẹ̀ náà ní kọ́ pọ̀ wà máa bèèrè lọ́wọ́ mi kó sómi ní ògbé ọ̀nà ó lè jẹ́ agbára kò sí tí ò lè jẹ́ ó lè jójó ó lè fẹ́ gbòdò kọjá kóbú ọ̀ṣẹ́gúnmọ́ òòrè mọ́ bẹ́ẹ̀ ọlọ́run rẹ̀ lọ́ṣẹ́gúnmọ́ iná ni ó sì pọ́ ẹ ti ń bọ̀ ògùn ògùn náà ni ọ̀pọ̀ tọ́lọ́ rẹ̀ ni wọ́n lè máa bèèrè pé ògùn àwọn àbọ̀ ọpẹ́ types of ògùn tó wà ìbọn inú àwọn ògùn ni ogun kan mọ́tò mọ́tò náà tó wà kó sì tírélà wà so bóyá ti tírélà rẹ̀ kọ́ tẹ̀lé o ọ̀pọ̀ o tìbọ́nà rẹ ni tó bá nífẹ̀ẹ́ ọlọ́run rẹ sọ pọ́kọ́nà rẹ ọ̀pọ̀ èso ọ̀dàrà láàbù òkè ní kò gírí òkò onílé oríta
gbọtọ bá ń se èṣù oríta ló kù sí oríta oríta mẹta iná ló kù sí gbọtọ ń bọ sàgbo iná ní ọpọ o lè jẹ na transfoma o lè jẹmọ nánú yàrá o ní bíná bíná lọrọ sàgbo kò sí tí o lè pọ mbẹ. Anábì ní òun ní ìjẹ́ bá ń tẹ̀lé náà ní tí máa láwúyẹ sí ní mo máa lù ú wáwọ́ làlù ú ìlà ọ̀sà. Ẹni kò ní lọ sign of this èsù láyé orí ibú ni signature rẹ̀. Ṣàtọ́ yóò bá stamp orí ibú ni pé wọ́. Sọlọ bá gbọ̀ngàn bá fẹ́ sóògùn ayẹta òkìgbẹ́ mọ́dàríkà gbà odò lórí ibú. Wọ́n kọ́kọ́ yọ ìmọ̀lẹ́ ara rẹ̀ kó bẹ̀ ló jẹ́ pé tẹ bá àwọn àáfàá àti sóògùn yẹn èsì ìmọ̀lẹ́ lójú wọn ẹlòmí wọn dàbí akọ̀wé àwọn sìmẹ́ǹtì ẹlòmí wọn dàbí gbogbo bí ó ti dápa àdìdì ẹ̀mọ̀ òkè sáfà lílé ní àbí àwọn tó wà mọ̀lẹ̀ nígbà tí ẹ̀rọ táwọn máa ń lọ ọ̀gá ní ìyàwó bóyá àbá ni àbí sọ̀fíọ́ sọ̀fíọ́ lẹ́yìn bá káàkiri àtọ́wọ́ bẹ̀ gbogbo àgbẹ̀ ti dápa àdìdì ó ti fa gbogbo bí ó ti wá dápa àdìdì wọn sì yàtọ̀ láàrin ọkọ àtìyàwó lórí bẹ́ẹ̀dì tí ẹ bọ ọlọ́niwá mọ́kàlù mọ́kàlù ọ̀gbà ọlọ́niwá lọ dédé anábìnú ìṣàlàyé pé à tó wọ́ lọ dé ìròyìn wọn fún ọ wà mọ́kàlù mọ́kàlù ọ̀gbà wọ́n lọ dédé wà kó nínú ìtẹ́lódodo gbogbo ọgbọ́n ọlọ́ni bá lè má kírun lẹ́yìn wọn nà á ìdìtà àmúrú nànà ànàkú fúnra bí láàyè wọn nà jẹ́ aláwọ̀ dáadáa gbogbo ọgbọ́n làwọn kìtì ní mẹ́lẹ̀kẹ́ àwọn kìtì náà lè tẹ̀lé ogun kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ìgbàlà là ń sọ wèrè ọ̀rọ̀ ẹ̀sìn pọ̀ ìgbàlà là ń sọ olúwa ló sọ bí ìgbé ni fẹ́ni tí àfihàn tó jẹ́ iṣẹ́ náà ìgbé ni tá àfihàn tí ò sì jẹ́ méjèèjì náà lè gbé fún ọ torí wọn ò fi rán ọlọ́run pàdé rẹ nínú wọn ti pàdé rẹ o ò lè kú ìwé bẹ̀fẹ́ ìgbé àṣà lẹ́yìn ní káṣọ lọ́bẹ̀ ṣèwọ́n ní kanáà wọn adá nínú ìníṣẹ́ náà ni ọlọ́run ọlọ́run mọ̀ sí mi yóò ṣe àwọn mọ̀ sí mi adéyẹ tó ń sọ ni pé èmi àti ẹ̀ ní iṣu èmi àtọ́nà ní iṣu ìwọ pásítọ̀ tọ́tọ̀ tí ó tà bá wà á rán ọ́nà sí ọ àwọn mẹ̀lẹ́kà máa súnmọ́ ẹ̀ ìpá àgbẹ̀ tí ń bẹ́ẹ̀ di ọlọ́run ọ̀ṣunjọ́ ọlọ́run ọ̀ta ni níbo ọlọ́run ọ̀jẹ̀ àríwẹ̀ ẹ̀. So ẹ pé ní gbogbo ẹni tí ẹ rìnà sí ẹ̀dá kẹ̀kẹ́ kọ́ ọmọ rìnà sí ẹni tágẹ̀tì tata náà ẹ̀mọ rìnà sí kó mo ẹ má jáde o sàrà rẹ ló kù sí yìí ẹ gbọdọ̀ lọ kálá ẹsẹ̀ sí wọn ni pásítọ̀ Mákindé sọ pé kọ́ wọn jáde ẹ máa ń gbẹ tí wọn ní ọmọ lókàdàrà wọn àbẹ ẹni tó gbìyànjú olùkú tó wá jẹ lókàdàrà ṣe ń lò tó jẹ bíi sim card tí yẹn lè yọ ní ìgbà yọ lókàdàrà ti ẹyí àdàwọn ní ọjẹ irú wọn ni wọn máa ń sọ fáyé ní sàmù kó tó wá jẹ lókàdàrà bá jẹ síìmù ni tàbí wá jẹ memory card tí yẹn lè yọ èèyàn gbọdọ yọ ọrùn tiẹ èmi kọ ẹgbẹ kò wọn lókàdàrà mi kàdà ń ọlọ́niwá mọ́kàrú mọ́kìrá kò bá ara ọ̀gá ní tẹnu wọn jáde. pàpà lulẹ̀ tọ́ta lùn àdé àtàkùn. wọ́n wá ń sọ fún ọgbẹ́ à ẹni wọ́n fọwọ́ sáyé dẹ ẹ wọ́n dà lóhùn lọ à ó kù tẹ báwọn mídíà náà ti máa ṣe kẹ́ àwọn máa ń lájára ọ tó a bá lọ tẹlifíṣàn náà kẹ wà á fi àjẹrẹ láyé bí yẹn sì máa ṣe èdè rọjẹ máa dánú wọn àmọ wọn bẹ tún ọgbẹni jẹrẹ yín mọ ẹ wọn ẹ mọkànlá ìpínyà rẹ wọn àní ọlọrọ míkì ẹyìn sínú kí níkẹ ọlọrun tó ń gbà rẹ sọọsùn náà tó sọ bẹẹ ó mídí àgá ní olóde rí ọmọ torí bí àlá rẹ bá tó mídí àlá ni ó ṣe ó tó àwọn àtàkùn orí àlẹ yìí pé wọnà kìtìkù máa kọ dà wọn wà á sáárà wọn àwọn àtàkùn rẹ tó wà ní sọ nígbà ọmọ rẹ oníka dàdà ìlẹyìn rẹ ní nkùn sẹ́yìn ní nǹkan ọ̀rọ̀ ọmọ tó tún wò kó ń gbẹ́sí ìlú ọwọ́ ká wọn fún àjọ àwọn tẹ̀ká ń kún bí oyin. gba àwọn tí kàwé kàtà kí ló dé bí díà
ima so e ruri mu ajo lo ni asida mi ni osisi mo wa mu baka obi oni je e obi o ma ni okun e fun yin na kini kun le are arobi ngba obi kan so mo re pe o ba kan wa e ko wa wa o ma mu wa wole won de lati suku won a tudade mu salamu alaykum wa salam baba ore mo ore aba won so fa ba mo pe ah la ga la ilaha illallah ora mo si won yo won le ko na ni Wala yagusa. Mo ni fi yagusu le o pa awon eni Olorun to pada di
osamu mo lowo ti en josin fun ti en lo nbere ti ba se nton lo ba la mo to lo gba ko lo wesu
dia para mana kata ini mutu mana order ini bawa order order ini mutu lebih tu SST ukuran lebih kuat lagi yeah mutu lo ilu ah sokong abah sih mah bolos sokong dah abah emang mau pilih anda nanti kok ini sih ada ni udah ini ene ko ni lo sign office yesu pelu ebo aventi o so ni so inshallah ati da pa lu de ba to wa di do mejo so sura ta fe bo si sura janu ni a wa so mu bo e da to lo da wa janu ato na ti ma ngba operate ona mu so elu ni ni sura ha pe be ga madrasa ku shayati so e da wa janu si an be sa won ni won sa won do ro ona wo la do protect ara wa won ni aja le gba won kan lo ko kan lo lai jo kini fa ilu e da wa da wa janu si won ni fe ni si en le fe won e ma fe won kini o se le si opo lo pelu meeting fo won kan pa si anjanu ni ri choma bo le si le fe won to ba fe won ona won ni en le fe won ti o fi ni pa la wa bo do e islam so le fe won so inshallah a pa ma sa la yori eleyo aye bo ni en gbe bo ni en gbe bo ni awon anjanu wa tẹbi tọba ẹni lọ bẹ o si rẹ ni o wọlọwọ wọn lọ níbo ni ẹ máa ń yá lò àná máa rẹǹtì ní àwọn àyẹwò ni ẹ ń yá lò tí èsì àyè wọn níbo ni àyè wọn gẹgẹ tẹbi tọba lọ bẹ wọlọ lọlọ tọ wọn so kọlọ balẹ kọlọ kọsà ló wà inshallah tọba dídọ mẹjọ hàrà wà sọrọ náà lásẹ ní àná àná wà lọ àrùn wà sọrọ náà yàrá kọsà náà tẹsí ní màá kẹfẹ rẹ. Sure about that.